wọ́n gbà náà nù bàbá náà ọlọ́run dákun mọ́sá ìbánilọ́rẹ̀ mi wọ́n. ẹ̀rí bàbá wa àkáàlì àti sálámà aláàbí wẹ̀lí sálámì àmì nígbàdí sálámì sálámì yàtọ̀ sálámà àlá bàbá àkáyífà jẹ̀bi òwúrò wa pẹ̀lú àlàbíyà tó pọ̀ lókè àdàtúbọ̀ tàré pẹ̀lú àlàbíyà tó pọ̀ lókè àdàtúbọ̀ tàré. Bismillahi lafal jabu lilabi. فليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع وآمنهم من خوف. Bàbá wa tí bàbá ti ń wò wọ́n inú wa sì máa dùn. Inú wa dùn púpọ̀. Wàláhì àmọ́ bí a ṣe lè quantify wíwá yín. Torí pé àwọn àtúntò àwọn ajẹ́nìkan ti pé wọ́n máa ń bísí púpọ̀. Tọ́wọ́ ipá àwọn méjì báyìí la wá pè wọ́n. Tí wọ́n á dá wa lóhùn. Àmọ́ nǹkan àlè ti sọ fún yín o. Bí ká ní pé jazakumullahu khairal jazaa. Ìta lè ṣáájú nìyẹn láti lè fi dúpẹ́ wíwá yín sọ́dọ̀ wa. Bàbá wa, aláhàtúbọ̀. Inú wa dùn púpọ̀ o. Ọlọ́run kò sẹ̀ jáde pẹ́ o. Ọlọ́run tó ní kẹ́ ẹ ti náà rè wá pọ̀. Tó já sí pé ọlọ́run wà ní káwa náà ká kọjá àlàfo lójú ìlànà tẹ́ fi wá sí ọlọ́run wa dúpẹ́ o. Bá a ti wá ń wò yí láàyè yìí. Kò bẹ́ẹ̀ lè sọ yí pé báyìí nínú wa ti dùn tó. Látara yí pé a ti ṣubú sínú ìdùnnú pẹ̀lú rírí yín. Láti ní pé بكل لسان بل بكل جوارنا نقول لكم أهلا وسهلا ومرحبا أيا شيخنا التوحيدي تعالى ومرحبا نقول لكم أهلا وسهلا ومرحبا أقول إلهي أمركم بسلامة أقول لكم أهلا وسهلا ومرحبا. Bismillahi ní ilá fífú bàbá wa ọlọ́run tó gbé yín kalẹ̀ báyìí tí ó ti jẹ́ tó ṣe yín ní ẹni tí ń lo ìlànà rẹ̀ láti lè fún ẹ̀pẹ̀rẹ̀ sẹ́sìn. Ọlọ́run dákun ikú tó yáwó ikú òjijì ọlọ́run ìsàdéhùn fún wa lọ́wọ́. Ní èèyàn bá dé ìlú Ògìjó ní ẹ̀ríwọ̀ ìyàwó tó bàbá wa yìí ọlọ́run ọba yìí wọ̀ fún sẹ́yìn dáadáa. Bí èèyàn bá sì dé wọn náà ọkọ̀ kọjá ló ń tà lẹ́nu fẹ́nu sọ. Àwọn ní àyíká wa pè yín tẹ̀ tí wọ́n á dá wa lóhùn báyìí inú wa dùn púpọ̀. Àbẹ̀lẹ̀ wọ̀rọ̀ àlá àbẹ̀lẹ̀ ìjọba ni wọ́n bẹ̀rẹ̀. Ọlọ́run kọjá ni wọ́n bẹ̀rẹ̀. Ọlọ́run kọjá ni wọ́n bẹ̀rẹ̀. Bismillahi inna a'tayna. Inna a'tayna al-kawthar. Fasalli li rabbika wanhar. Inna shani'aka huwal abtar. Bismillahir rahmanir rahim. Àbá wọn sọ àkókò ká fún wọn náà ni wọ́n dé. Èèwọ̀ nígbà tó wá bá gẹ́gẹ́ àṣeyíndé kọ̀ọ̀kan èjèèjì mi. Àwọn àbá wọn sì máa ń ṣiṣẹ́ pẹ̀lú àsìkò púpọ̀. Òye ń lọ àsìkò láyé rárá. Inú tẹ́mi kọ́ wa, ó ní pé àwọn ọ̀dọ́ sọ pé wọ́n jọ àfọ́ wa. Tí wọ́n bá ṣàdéhùn, wọ́n máa ń síka rẹ̀ ní ìlànà ti rí. Àwọn táwọn nígbà wọn lè jàṣẹ wá ń pera ẹ̀ka àwọn bá ti fẹ́ dìde àwọn bá dìde o. Èyí ìjà jẹ́ ẹ̀kọ́ wá sí ìtẹ̀kọ́kọ́ nù mí. Ṣé ìta pé láti ní tó lágbára ni ẹ̀wọ̀n tẹ́sí ń pọ̀ pé jìnnà tó nì wọ́n tún rí pẹ̀lú wọn táyì ká fún wọn. Ọ̀jà fún mi lọ́wọ́ fẹ́ràn jàṣà. Bọ̀dọ̀ náà yẹ kó láti bẹ̀rẹ̀ náà lò. Náà lẹ́gbàá láti kí àwọn
bàbá wa tá a sì kí gbogbo àwọn bàbá tó ti.